رسول الله صلى الله عليه وسلم. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. الحمد لله الحمد لله الحمد لله الحمد لله الحمد لله رب العالمين. الحمد لله رب العالمين. صلوا على النبي الكريم صلى الله عليه وسلم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم Bitaba eko wa tabade ni bitaba eko wa de na ni wi pe al imanu billahi wal amalu salihu ati gba wi pe aku asi ti gba wi pe agbara kan be toju gbogbo agbara lo ta sadi gaga bi en ti olon da si wa lara pe ka wa ka kiri lati sin orisirisi ona la awon eyan wa gba titi mo na o fi de lola o fi ni kana nasu ummatan wahidatan فبعث الله النبيين مبشرين ومنذرين وأنزل معهم الكتاب وأنزل معهم الكتاب بالحق ليحكم بين الناس فيما اختلفوا فيه وما اختلف فيه إلا الذين أوتوه من بعد ما جاءتهم البينات بغيا بينهم فهدى الله الذين آمنوا لما اختلفوا فيه من الحق بإذنه والله يهدي من يشاء إلى صراط مستقيم. كان الناس أمة واحدة أوي يجوكني تلري فبعث الله النبيين ومن ولو كري لا تسي kaluku wa sara nkan to leru to si beru elomi wa sara omi elomi wa sara nicho elomi wa sara igi elomi wa sara awon ajramu samawiya gugu awon kan to nbe ninu sama elomi wa sara ara elomi wa sara kaluku bere si wa kaakiri bi awon eyan bi won ti rinu ni faba'athallahu nabiyina mubashirina wa munzirin itori iyapa kaakiri won yi lọlọrun ba se bere si gba won nabi dide mubashirin kan ma fun eni to ba se re ni rodunu wa munzirin fọlọ́run ọba ma àwọn èèyàn kí wọ́n sì máa kí lọ́ọ̀yà fáwọn èèyàn. wọ́n zàlọ́ máa humulikita abilhaq. ọlọ́run ọba wa sọ tíra kalẹ̀ fún wọn abilhaqi pẹ̀lú òdodo. lè akuma bẹ́ẹ̀nà. sufi ibrahim ara sísọ tíra kalẹ̀ nìyẹn sufi musa
ara si so ti ra kale niyan na ni taura ataura ati injila tolorun ba to wa pari e sara nabi muhammad sallallahu alaihi wasallam al qur'an kale fun anabi hudan lin nasi koma jaimana fun gbogbo eyan parapata wa bayyinatin min al huda wal furqan ma gbantin be gbo tin be gbo ninu to saaju ninu atora yo se ma gba gbo nkan tin be gbo to saaju re ninu injila wa muhaiminan alayhi yo ma mojuto pe eleyi o da nbe eleyi da eleyi won ti yi pada eleyi won yi pada be mi olorun ti fe ni alan so alquran kale be o ara awon osije ba asar rusula tatra awon ojise ni won telira won ni lati ma kilo lati ma fi likai la takuna hujjata lik eh hujjatun ala allah qol e ma wadi e ni eyin eyan e ni ri awijare kan ni waju olohun pe ah koran se ah mani oran awon ojise nse ثُمَّ أَرْسَلْنَا رُسُلَنَا تَتْرَى ألاني أبرسيرا وجيشه وتترى وانتلرا وني غري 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 بيكو بالوتان كل ما جاء أمة رسولها أنا غوغو غوا تاون أوان إيان وان يي تاون وجيشه باتي وا با وان كذبوه وان بي نيرو فاتبانا بعضهم بعضا awa fi awon apakan won telera won a fi tele wa jalinahum ahadisa awon kan apa won re pelu aigbagbo won ni ipe awon ojise nro apa won re a fi won telera won pe awon eleyi ba se pa won ton re eyin na tun lo wa jalinahum ahadisa apa so won di oro فَبُعْدًا لِقَوْمٍ لَا يُؤْمِنُونَ ذَلِكَ جَعَلْنَاهُمْ أَحَادِيثَ أَصْوَادِيتَ فَبُعْدًا لِقَوْمٍ لَا يُؤْمِنُونَ بِجِنَّ سِيكَ كَمَا بِفُنْ بُغُو إِنِي تِي أُو غْبَاغْبُو تِي أُو غْبَايْ كُو لُونْ بَا نْبِ آمَا يَا مَا بِجِنَّ سِيكَ إِيَا نِي أُو مَا جِتِي سُو الْقُرْآنِ نِي muhaiminan ewa muslimi akoko enti olorun lo si pe alquran ni ko si owo baje nbe ko ni wo ni ko ti e ni jo ko ni jo ko ni jo ra won wa anzalna ilayka alkitaba bil haqqi musaddiqan lima bayna yadayhi ilayka alkitaba ara so alquran kale fun wa nabi bela haqq pelu dodo la fi so kale musaddiqan lima bayna yadayhi min alkitabi awon yo ma pe to saaju atawon yi to nbe saaju ara won yo ma pe lododo wa muhaiminan alayhi yo si ma je guide fun won fahkum bainahum bima anzalallahu wa nabi wa fakum dajo fun won bima anzalallahu bima anzalallahu ba so kale fun eni ni ko fi se dajo laarin won wala tatabi ahwaahum amma jaaka min alhaq ma tele fenu awon eyan amma jaaka min alhaq ti fenu ni ti o agbe ojina sin ta so kale fun e ninu ododo to be lo لكل جعلنا منكم شريعه ومنهاجا وباو ايان كوكان تو تي ساجو ني جعلنا لهم شريعه افواني اون اوفين تي وون ما تيلي ومنهاجا افواني اون لانا تاوان نبي وون موا
ولو شاء الله لجعلكم أمة واحدة ولو بابا فني كوباشي بوبو إني دوكنا ولكن ليبلوكم فيما آتاكم ولو لوني كي أسين يهودي وما بي لو جوي ناني أسي فكو ما بي لو فين بي أسين نصارى أون لوني وما بي أفه وما بي لون بي àwọn tí wọ́n ń bẹ ní mùsùlùmí títí dì sí lójú ọlọ́run náà ni òun ń bẹ ní wípé kí wọ́n máa bẹ bẹ́ẹ̀ ẹ̀ tó o lè parẹ́ owó ọlọ́run kó máa bẹ ní e ìlànà ọlọ́run ni kó rí bẹ́ẹ̀ ẹ̀hẹ́n ànábì ò wá láti pa wọ́n rẹ́ gbogbo ìjà tá ànábì jà defensive war ni kì í ṣe aggressive gbogbo ogun tó ń nẹ́bí já ó fi dáàbò bọ́ra rẹ̀ àtàwọn mùsùlùmí ni kéèsè ife fi ń tájà àbí fi ń dárúbẹ nìkan kò sì máa wá kí lè o lè fẹ̀ mo fẹ́ jọba kan ẹjẹ ń gbalẹ̀ bí ẹjẹ ń gbatọ̀ so bí wọn bá ọdún mẹ́tàlá mẹ́kà lẹ́yìn ìgbà tí wọ́n fúnlẹ̀ mọ́ ní mẹ́kà ó sì kúrò ọlọ mẹdínà ní mẹdínà ó ṣe ọdún mẹ́wàá láàrin ọdún mẹ́wàá ni ṣé ò bá já sí pé àwọn kùrẹ́ṣì wọ́n pé lílọ tó lọ nì wọ́n tún ní pé ó tún lọ àwọn ará mẹdínà gba ààyè ó máa gba ẹjẹ́ mú kúrò ńlẹ̀ pátápátá àti gbogbo àwọn tó ń tẹ̀lé ẹjẹ́ mú wọn kúrò ńlẹ̀ tí wọ́n gbogbo dúkìá wọn tí wọ́n fi ílẹ̀ ń mẹ́kà ni wọ́n kú ni wọ́n lọ tà ni wọ́n tún lọ fi ra nǹkan ẹ̀jà so wọ́n ti àwọn kẹfẹ́rí mẹ́kà àwọn kùrẹ́ṣì wọ́n kúrò nù mẹ́kà ni pẹ̀lú gbogbo ọmọ ogun wọn ànábì kan ló kúrò mẹ́dínà wọ́n kúrò mẹ́kà nígbà tí wọ́n kúrò mẹ́kà tí wọ́n fẹ́ wá èyí tí wọ́n fi wá ká wọn mọ́lé lọ́lọ́run sọ fún yín pé òdínà lè lẹ́dínà yóò kọ́ ta lúnà gbé ẹnà hàn zólè mú wà iná lọ́hàlá nasirihim lakọ́dí ọlọ́run ni ayọ̀ǹda fún ẹni sìn wọ́n ẹ gbọ́dọ̀ jókòó sí mẹ́dínà kan wá ka yín mọ́ lànàbì fi jáde pẹ̀lú àwọn sábẹ́ rẹ̀ tí wọ́n pọ̀ tó àwọn ará àwọn kùrẹ́ṣì tó wá láti mẹ́kà gan ìjáde lé ni wọ́n fi pàdé ní àbárò bádìrì ní ogun bádàrí àkọ́kọ́ àwọn tó wá kúnú àwọn kẹfẹ́rí ni tí wọ́n padà sí mẹ́kà ni wọ́n wá wí pé ó ti kú àwọn gbìngbìngbìngbì wọn náà nù ni àwọn kàyàkàyà wọn nù ni ọ̀dà èyí tó kù ń bẹ̀ ni pé a fẹ́ gbẹ̀sán òkú wa tí wọ́n kú ní bádàrí náà bá fi dìde ogun ẹlẹ́ẹ̀kejì òun ni uhud ànábì kọ́ ló kọ́kọ́ ń tọ́jà ànábì ò tọ́jà ànábì èyí ṣe onídàgídìjàde kò lọ káwọn èèyàn mẹ́lé ànábì sí United Nations tí ó wà nísìnyí tó yá pé nu ṣáta United Nations ogun jíjà wọ́n ṣe òfin fún ogun jíjà gbogbo òfin tí wọ́n ṣe ní ó ń tẹ̀lé ta nẹ́bì ni ànẹ́bì lákọ̀ọ́ láti ọdún yìí níjọ́ ní ọ́dá United Nations kalẹ̀ 1948 tòsí ń bì 1948 sí ọdún ẹgbẹ̀rún ọdún ti kọjá ta nẹ́bì ti tó ti ṣòfin ogun níjọ́ tó ń wọ mọ́kà tó ní agbára sọlọ́lá àlehi ọ̀sẹ̀ lẹ̀ wọ́n fẹ́ wọ mẹ́kà ẹgbẹ̀rún mẹ́wàá
ni awon ti won tele lawon sa lawon muslimi ti won tele anabi ti won fe wo maka sallallahu alaihi wasallam tiru abu sufyan bin sa ah jayshun la yuqar awon omo ogun yi gbogbo awon tan ba tun kora ojo tan tun wa awon eyan awon o to won sallallahu so anbo lawon ti fe anbo lawon ti fe koju won ngba ta anabi wa pin won sona merin pe balogun iwo gbadi iwo gbadi iwo gbadi iwo gbadi lona merin ta anabi wa so fun won pe sallallahu alaihi wasallam la taktahimu baban e ma lo jalekun onilekun sallallahu alaihi wasallam wala tu'zu mra'a e ma farani obirin kan wala shaykhan atarugbo e ma farani won wala taqta'u shajara e ma ge awon gi ke wolu nisin kan ni oya ati gi to duro ati e to bere ke bere si ba gugu e ke bere si ba je sallallahu alaihi wasallam sallallahu alaihi wasallam man aglaqa albaba ala nafsihi fa huwa amin eni to ba tilekun mari o deni fokan bale wa man dakhala bayt abi sufyan fa huwa amin abu sufyan to je oga keferi gan do na ti o ti gba anabi ni beyan ba sadi fa huwa amin o deni fokan bale wa man dakhala almasjid fa huwa amin en to ba wonu masalasi to sadi kaaba o de ni fokan bale sallallahu alaihi wasallam e woru ni dona tagbara fe ase pe olo lagbara to ba wo maka o le se gbogbo won saku saku ko pa won tan bo ba je yin yi nko olohun ti so opolopo tirakale la tuzumraa e ma farani obirin atobirin omo kekere atagba atarugbo obirin e ma farani won wala shaykhan atani to ti dagba e ma farani e se ma lo jale kun lekun obirin kan arugbo ni Kanu 73 years e si mu e se pa e tun wa ge ori e wa n work e wa n gbe ori e kiri al hadha huwa al islam la al hadha huwa sunnatu an nabi la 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 al fukalla eya ki ish islam hadha laysa bi islam qatu ar ra's thumma tatala'ab bil ra's limra'atin balagat 73 sana fil umr imra'a obirin arugbo kini ya le se so da ba ti so awon won yi tan pe ni tan pe awon lalu sunna wal jamaa yi ni o a soro eyin tanaku doti awon contradiction tari nu so Buhari lana awon won ti bere ara mama ta won ni ara ti bere si ara o ma ta won tori won ko ki won gbo oto so se bu ni an bu Buhari yen la nashtumu la la ma kata in to ko ni tan so ke e ma fi bi bobo awon eyan lojumo ke ma so won nu ta ba so kini kan wa ni ka ma ja afil Bukhari Bukhari on la an so fun pe eni kan kan se Imam Bukhari mujtahid ijtahada ولكن نسبه هذا الكتاب الي لا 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 انا لا اصدق امام بخاري يكتب كتابا ثم يقول صحيح بخاري بنفسه الله ان يكون لا جله اس غوغو اتو اپلوپو نكان تري o laju won le baba ntu e a ma fi han yin pe nti won wi re nti won lo ko re so to ba ti gba yin pe ohun lo ko ah eyi to ba fe ba nabi je
awo yo kuro a so pe isoku so leleyi gbogbo erin to ba run koko ti wo ba gba ipoko to ba de fe ba islam je a so fun yin pe no islam ti islam gbe wa ko yen alqurani loju islam alqurani ti ju ya nabi fun wa sallallahu alaihi wasallam mo ba ntan lara yo ya ma tola iwo to ti so buhari do lohun re yo ya ta lara ni eh o si so da nabi re te so do lohun ni makan toro lohun ni makan a nabi si ni makan sallallahu alaihi wasallam gbo makan yen la wa duro ti pe makfi kan tun kan kan a nabi sallallahu alaihi wasallam so eleyi awon kan ti a ri to te fese rin le ni ta nabi tun so awon ti won ko ninu kaaba nbe ta won awon elomi to nbu a nabi to se gbogbo e to awon kan ti won sa ti to si ja si pe yekeni ni won ta nabi won pe lagbaja oni oya eleyi ona o se bayi don o se ta ko gbogbo won jo kalku a bere si gbon bayi niwaju anabi ni kaaba pada anabi se tawafu tan sallallahu alaihi wasallam anabi wa ni ma tadhunnu anni fa'ilun bikum alyawm ni fatu makka anabi ni kin le royi pe mo le se fun yin leni se ma yin pe won kaluku won gban jejeje ni eni ah ana ti ma yin pe gbogbo to ba se fa won ni won ti bo so we won lagbara anabi wa bi won ri pe kin le royin pe mo le se fun yin leni wa wa ni akhun karim wa ibn akhin karim sallallahu alaihi wa sallam ahmed ni alapan le ni o koda o ma alapan le yan ni o da elomi ti bu o wa se pa won yen anabi wa ni idhabu fa antum tulaqa sallallahu alaihi wa sallam mo yondayin mo yondayin sallallahu alaihi wasallam e ma pe bolon ti royin e lori ni sallallahu alaihi wasallam la qad ja'akum rasulun min anfusikum azizun alaihi ma anantum harisun alaikum bil mu'minin raufur rahim so in katasin muwa iware lesin muwa itun aye se lesin muwa pe lati sido fil arun de bada isla ha len gba ta tun ile se olorun ba nrojo sinu le na onhu onhu eso onhu koko feran onhu onje fomo yen islahun ni atun se fun yin aje o se gbe wala to wọ́lá tó ṣe dó fìlà òdì bá dá ìṣẹ̀lá ìhà. ẹyẹ má balẹ̀ jẹ́ mọ́ lẹ́yìn ìgbà tá a ti tún lẹ̀ ṣe. wọ́dí òhun káwọ́fàáhùn wà pọ̀ mọ́. ẹ máa bẹ ọlọ́run ọba náà káwọ́fàáhùn ní ti ìbẹ̀rù wípé ṣé yóò gbà. wọ́tọ́ máa ń kẹ́sì máa fọkàn sọ́dọ̀ rẹ̀ wípé kò ní yóò gbà náà ni. inna rahmatallahi qareebun min al-muhsinin yaron ba ni qareebun o sunwa gbogbo awon ti sere qareebun min al-muhsinin ike olon sunwa gbogbo eni ti ba sere al-muhsinun ud'u rabbakum tadarruan wa khufyatan innahu la yuhibbul mu'tadin anabi wa ni innama bu'istu li utammima makarim al akhlaq sallallahu alaihi wa gbe mi dide gbogbo wa ti je iwa ponle pata kin wa pe so eni to ri pe won iwa ponle nbo ni wa buku o ti wa dodo e sallallahu alaihi wa sallam sallallahu alaihi wa sallam innama bu'istu li utammima makarim al akhlaq o si tun so pe adabani rabbi fa ahsana ta'dibi sallallahu alaihi wa sallam o ko mi o di ko mi leko ni sallallahu alaihi wa sallam o fun mi ladabi e ko ba ti ba yan se e ko ba ti soro e ko ba ti
ba ti lo eko ba ti ba la pejuwe fi pe sara nabi lo fi lo laju gbogbo awon nabi to ku lo alfadilu taqa sama urusulu alfadilu taqa sama urusulu walikullu bi ahamada muketemilu alfadilu taqa sama urusulu alfadilu taqa sama urusulu walikullu bi ahamada muketemilu ola parapata awon anabi yen mu ni kokan ni kal eni kokan lo mu kan gbogbo e pe sara anabi ni sallallahu alaihi wasallam ala baba musa soro iznada rabbuhu iznada rabbuhu bilwadil muqaddas tuwa قال إني أنا ربك فخلعنا عليك إنك بالواد المقدس طوى وأنا اخترتك فاستمع لما يوحى إنني أنا الله لا إله إلا أنا فاعبدني وأقم الصلاة على بابا موسى صورو Joro Musa ti wa bori Isra ana ra ba qala li alihim kuzu ba le re to wa ri mele kan ani imkuzu eyen duro nbi inni ana sunara fura mo ike ina kan benbe ni ike je nlo kin lo wowo la ali atikum minha biqabasi wa o eguna kan mu bo lati fi tanan ka fi ya otutu o ajidu ala naruna ati be won ra pere awon eyan a fi mona a fi bere ona falamma Musa awa pe Musa pe iwo Musa ana rabbuka fakhlan alayka mi olohun bana ni pe ni nbo soro ni fakhlan alayka bi to de ni boba tesere innaka bilwadil muqaddas tuwa olohun ba Musa soro be ola ti Musa ninu wa kallamahu Allahu تكليما وكلم الله موسى تكليما بابا موسى صورو اما النبي اوري لنوني الله اكبر فان نبي جوتي موسى لوكو با صورو لوري لنوني وابامي سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا إنه السميع سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام المسجد الأقصى إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير قال النبي ما بكم بالا لجو أكبر lalejo asra bi abdihi omu ririn oru min al masjid al haram min al masjid al aqsa lati makkah kaaba lo si mashalashi kudus linuri ya alladhi barakna hawlahu nila kudus ni barakna hawla afal baraka ro kiri kaaba tori ben gbogbo awon anabi to saaju sun si linuri ya hu min ayatina tina lati fi han awon mi wa innahu huwas-sami'ul-basir om
mú rìnrìn orú bẹ́ẹ̀. Ọlọ́run wá sọ wípé ìgbà tó dọ́dọ̀ òun fa ọ̀há ilé abudihi ma ọ̀há. Fa'ọ̀há ilé abudihi ma ọ̀há. Afatumarunahu ala ma yara wa huwa bil fukila ala thumma dana fatadalla fa kana qaba qausain aw adina wa najmi idha hawa ma dalla sahibukum wa ma gawa wa ma yantiqu anil hawa in huwa illa Ratin. I want me to see Zoom and Ratin, Malaika Jibril. I'm a Zoom and Ratin, and it took me to see Yai. Only Zoom and Ratin, and it took me to Yai. So, Surah Nebinun. Sallallahu alayhi wa sallam. O Duro Chit Sagmada. Sallallahu alayhi wa sallam. Wa wa bil ufkil ala agbe lo samo oke ni obil ufkil ala ta ba ni pe jibrilu ni otu si jibrilu lodo tiye ibo jibrilu wa te tele so samo na lo wa ama eleyi to ni pe bil ufkil ala agbe wonu awowo samo ni sallallahu alaihi wa sallam Ramadana fatadalla awa sun mara wa ni ko sun mara pe ki bai fatadalla fakana qaba